A kú dédé ìwòyí ní gbogbo ibi tí afẹ́fẹ́ ìkànnì wa Ẹ̀yà Yorùbá TV fẹ́ dé. Ojú tẹ́ fi ń wò wá, ojú náà ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wá, etí náà ní di, àní rí ń gbé sọnù bí ò ṣe bí ọmọ. Adúpẹ́ pé òkun lọ́wọ́ Olódùmarè ọba tẹ́ni lẹ́gẹ́lẹ́gẹ́ forí ṣàgbéjì omi fún àánú àtòrí ọ̀fẹ́ tí èmi àti yín rí gbà láti wà láyé, wà láàyè, wà lálàáfíà ara. Ẹnu ọpẹ́ wo nìkan, bẹ́ẹ̀ ni ẹnu ọpẹ́ wo ní dìbàjẹ́. Ojú òní tí wà láṣẹ lọ́wọ́ Olódùmarè ọba tẹ́ni lẹ́gẹ́lẹ́gẹ́ forí ṣàgbéjì omi. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé ètò wa, ètò yín, àṣà àti ìṣe Yorùbá náà ni eléyìí tí ó máa ń dé sí etí ìgbọ́yín látẹnu èmi ọmọ yín Ìyánífà Ifáfúnmiláyọ̀ Aya Adébáyọ̀. Láti bí ọjọ́ mélòó sẹ́yìn là ń sọ̀rọ̀ nípa oyún níní, iṣẹ́ tí àwọn àti ètò tí àwọn bàbá wa máa ń ṣe fún aláboyún. Tí a bá wá bímọ, àwọn ìgbésẹ̀ wo ni àwọn bàbá wa máa ń gbé kó tó di wípé wọ́n tiẹ̀ sọmọ lórúkọ gan. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé àṣà ìsọmọ lórúkọ àṣà gbòógì ni nínú àṣà Yorùbá. Ní àyá ìjẹjọ, a mẹ́nu bà ọ̀nà tí àwọn bàbá wa máa ń gbà sọ ọmọ lórúkọ ní ayé àtijọ́ àti orò ìdílé kọ̀ọ̀kan. Gẹ́gẹ́ bá a ṣe mọ̀, a jẹ́ kó yé wa wípé àwọn ìdílé olúfà fún odidi ọjọ́ mẹ́sàn-án tó bá jẹ́ ọmọkùnrin, ìní olúfà ò fi lọ máa kí wọn. Ní ìgbà ìwáṣẹ̀, wọ́n máa ń ṣe tó ṣe wípé ìyá ọmọ àti ọmọ ìní olúfà wà máa kí. Ṣùgbọ́n torí obìnrin tó bá ní ìbẹ̀rù, pàápàá jùlọ àwọn tó bá ṣe wípé kò kí ń ṣe ọmọ ọkọ ni, ó ṣeé ṣe kí olúfà san ọmọ náà pa kó sì san ìyá ọmọ náà pa. Ìdí nìyí tí wọ́n fi wá ní àwọn àgbààgbà ìdílé tó ṣe wípé wọ́n ti mọ̀ nípa orò yìí. Irú àwọn àgbà bẹ́ẹ̀ ni wọ́n máa ń sùn ti ọmọ ní òde ìsìn. Ẹ sì mọ́ gbàgbé wípé gbogbo bá a ṣe ń ṣe ní ayé àtijọ́, àwọn kan wà tí wọ́n jẹ́ kí àṣà àti ìṣe ó parun. A jẹ́ kó yé wa wípé àwọn àrágbérí, ọ̀pọ̀ nú wọn, àwọn ìdílé wọn, wọ́n sábà máa ń jẹ aláǹgbà gẹ́gẹ́ bá a ṣe sọ. A jẹ́ kó yé wa pé ọlọ́fà àwọn máa ń sọ ọmọ lórúkọ ní ọjọ́ kẹfà. Ó sì ní àwọn kan gẹ́gẹ́ bí mo fi ara mi ṣe àpẹẹrẹ wípé ní ìdílé titi wa, ọmọ ọlọ́fà mọ̀jọ ni mí, ọmọ lálọ́mí, ọmọ ṣùgbọ́rọ̀ tí ń yọ olóko lẹ́nu òpó mọ́kàn máa yè jìn. Ọjọ́ kẹfà, àtọmọkùnrin àti ọmọbìnrin, ọjọ́ kẹfà la máa ń sọ ọmọ lórúkọ. A máa ń pè ní ìfàlọ́mọ. Kí ni nǹkan tá a máa ń ṣe? Gẹ́gẹ́ bí mo ṣe ti mẹ́nubà ní àyá ìjẹjọ wípé a máa ń tọ́jú irú, a fi epo dín, yóò níyọ̀ níwọ̀nba. A máa tọ́jú eku, ẹja, a fi epo dín, a tọ́jú àmàlà tútù, iyán tó tútù. Kò kí ń ṣe iyán àtijẹ́ tàbí tàtà náà o, iyán òòjọ́ náà ni, ṣùgbọ́n yóò tútù. Òun ni a máa ń fi ṣe ètò pẹ̀lú ẹ̀kọ́. Tó bá jẹ́ ọmọbìnrin, a ṣe kúbúkúbú lọ́nà méje, àtàmàlà náà lọ́nà méje, àtẹ̀kọ́ náà lọ́nà méje. Àmọ́ tó bá ṣe wípé ọmọkùnrin ni, ọ̀nà mẹ́sàn-án ìní a máa ń ṣe sí. Tá bá ti ṣe orò yìí, ìní la fi máa ń súre fún ọmọ. Tá bá ti ṣe léyìí tán, wọ́n á jẹ, ìyá ọmọ náà ni a máa fi oúnjẹ yẹn sí lẹ́nu. Tí ó bá ti tó àkókò, tá bá ti parí gbogbo orò yìí, ó ní bí a ṣe máa ń ṣe. Tá bá ti parí orò yìí tán, àwọn èèyàn ò máa fi owó, wọ́n fi máa tọrọ fún ọmọ. A mú owó náà, inú omi la máa ń sọ sí wípé kó di irun kó di gbá, pé ọ̀nà ìdímọ́mi kó mọ́ rìn, kọ́nà rere kó mọ́ bá a dì mọ́ ọmọ náà. Nígbà tá bá ṣe léyìí tán, owó náà ìyá ọmọ la máa ń kó fún pé kó fi ṣe nǹkan fún ọmọ. Ó lè fi ra ẹran, ó lè fi ra adìyẹ, ó lè fi ra nǹkan ọ̀sìn fún ọmọ kọ́mọ máa sìn. Bó bá sì wù, in tó bá ṣàwù, ó lè fi rà fún ọmọ. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé Yorùbá ló láṣà, Yorùbá ló lẹ́tọ̀. Òde òní náà a sì ń ṣe o ní ọ̀dọ̀ titi wa. Bẹ́ẹ̀ náà sì ni àwọn kan wà tí wọ́n parun. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ tún ṣe mọ̀, àwọn ìdílé kan wà léyìí tó ti ẹ̀ dá mi lójú tó ṣe pé wọ́n tún máa ń ṣe. Kódà tí wọ́n bá bí ọmọ, tí ọmọ ìlú wọn, ọmọ ìdílé òun tí ó bá bí ọmọ sí ìlú àjòjì tó jẹ́ wípé bóyá ìlú òyìnbó ni ló bí ọmọ sí, Ọ̀ọ̀ni a lọ mọ́ kí wọ́n bẹ̀. Ibì kan wà ní ìlú Ìbàdàn wa yìí, wọ́n máa ń pè ní ilé délé. Ọ̀ọ̀ni ń bẹ́ẹ̀, Ọ̀ọ̀ni ilé délé yìí ó jẹ́ alágbára tó sì ṣe wípé ìtàn fi yé wa wípé bàbá wọn ni ló padà di Ọ̀ọ̀ni torí bàbá wọn eléégún ni, arẹ́kùjọ ni wọ́n, bí àwọn ẹ̀yà Ìlàbọ́lá ni ló kọ̀ tí ò di èèyàn mọ́. Bí Ọ̀ọ̀ni ìbá wa kú, torí wọn ó máa ń pẹ́
iye ọdún yòówù tó bá lò wọn a máa sọ tí wọ́n ń sin òkú rẹ̀ bẹ́ẹ̀ sì tó ni wọ́n tún ra ìní ibẹ̀. Irú ọmọ tán bá wá bí nínú ìdílé bẹ́ẹ̀ Ọọ̀ni máa ń wá kí wọn. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé àwọn ìdílé kan wà tó ṣe wípé torí àwọn Yorùbá bọ̀ wọ́n ní arìnàká kò lè rìn débi ilẹ̀ gbé pẹ̀kun, ṣùgbọ́n ìdílé kan wà ní ìlú kan tí wọ́n ń pè ní ìlú Ògbó. Àwọn ìdílé yìí tí wọ́n bá ti bí ọmọ nínú ìdílé ìhòòhò òun ni ìyàwó ni yóò fi ìyá ọmọ náà ni yóò fi rìn dé iléwẹ̀ fún odidi ọjọ́ 7 tó bá jẹ́ ọmọ obìnrin, ọjọ́ 9 tó bá jẹ́ ọmọ ọkùnrin. Ìyẹn ò ní orò títí wọn. Oríṣiríṣi orò òun ni wọ́n máa ń ṣe ní ayé àtijọ́ kó tó di wípé wọ́n á sọ ọmọ lórúkọ.